kábíyèsí wọ abẹnugan ìlẹ́gbìmọ̀ asòfin ọ̀sùn lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ó ló fẹ́ pa òun. aláṣí tìlú aṣí níjọba ìbílẹ̀ odò-ọ̀tìn nípínlẹ̀ ọ̀sùn ọba oyèwálé isaac ti wọ abẹnugan ìlẹ́gbìmọ̀ asòfin ọ̀nàrẹ́bù adéwálé ẹgbẹ̀dún lọ sí ọ̀dọ̀ igbákejì ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ní ẹkùn kọkànlá tó wà nílùú òṣogbo. ọba oyèwálé nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ olóyè nwoke ké gbàjarè pé kí ọ̀gá ọlọ́pàá gba òun nítorí inú ewu ni ẹ̀mí òun wà báyìí. ṣáájú ní fọ́nrán kan ti jáde níbẹ̀ ni ẹnìkan tó pe ara rẹ̀ ní ẹgbẹ̀dún ti pè sórí fóònù obìnrin kan tó sì sọ pé ṣe lòun fẹ́ rán sí aláṣí. nínú ìwé ẹ̀sùn tí aláṣí kọ lọ́jọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù keje ọdún yìí ló ti sọ pé ìyàwó òun ni ẹgbẹ̀dún pè lórí fóònù tó sì sọ pé ògún ni yóò fi ẹ̀jẹ̀ òun wẹ̀ tí òun bá lè wọnú ìlú. ó ní ọmọ ìlú òun kan ni ẹgbẹ̀dún pàṣẹ pé kí àwọn ọlọ́pàá mú tó sì rán lẹ́wọ̀n lòun pe abẹnugan ilé lé lórí pé kó ṣàánú rẹ̀ ṣùgbọ́n ṣe ló gba ọ̀rọ̀ náà sódì tó sì ṣèlérí pé òun yóò sọ fún ọmọkùnrin náà pé kó dárúkọ ọba oyèwálé gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tó ń lépa ẹ̀mí òun. ọba oyèwálé sọ síwájú pé látìgbà tí ẹgbẹ̀dún ti pe ìyàwó òun lórí fóònù tó sì ṣèlérí pé òun yóò yọ òun lóyè bẹ́ẹ̀ ni lòun yóò fìyà jẹ òun tí òun bá wọnú ìlú lòun ti ń sá káàkiri láì sinmi. ó rọ ọ̀gá ọlọ́pàá láti tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà kí ẹ̀mí òun má bàa ti ọwọ́ ẹgbẹ̀dún bọ́.